Baba ni ko si aroye pupo. Ijade awon si ni o wa limits. O koja pe gbogbo bi ta ba ti wa mu e wa ni ka won wa kewo ko wa ya ibe ya. Ama baba wa alahun fun rara won e pariwo shehu. Shehu. Awon le wa ba baba. Baba. Awe fi yin se baba. Bo mo ni ba wa se nkan dandan ni ki baba re o debe. Beni. Eninu. Elekeji baba wa Sheikh Muyideen eyan afa hayatahu e ma tori pe ti bi o wole ayo pade kaluku lona baba ni won ri ami kan iye le to 90 ki kini bayi loku ta won fi gbenu le 90 awon e dide fa fa o ama o tin be lara yin nigba tan wale kabiyesi awon wa dide baba loro po baba alahun baba leyin la won fe dari oro si ilu yi kotoro lana tora na re soju awon oju awon ni ilu yi daru ni je ta o daru lana e wa de olohun wa fi yin to e ma je o daru mo o baba le mi yogun amen imore o poju bayi lo amen islam o to bayi lana baba dana lo le kiwula nani gbogbo awon afa wa yi awon o ti de ngba na islam wa n da loju yin si bayi olohun ni jo baje ma ko se ni to le ku nika ti o bayi si masalati abi ki wo no so so ko baba ni ko solowo kan te le pe nita ti o ba wa pari masalasi afeyin te ba de bi te ba de na le pari e e wa imore omo edeyan awon tanpe po ama ni wale ni tora wo ojo wa siu besi ni awon olorin awon ti o ma ti o mo to kan ni tele won aba ni emura o eyin oloye emura o be ba ti da o masaje to ba po bi ba se pe nikan le ri so bo baba wa je ni Bello ode kode ko sinu diwanu won eniyan lo tobi lodo won e se dada o abale mi yin ogun baba ni loju wa yi oye yin o loke si amen ta ba fe se pade oba loba ni gbogbo Nigeria won ran ti pe e ti po balahun amen abala o ki gbogbo yin imams baba ti o sadu olawo ti wa to baba pe loko ke si le pe awon loko na fi so awon loko biyan ti wo dagba to kawa ni bodo annabi abi bodo olohun apale ni olohun pin na le amen gbogbo imam imam olohun shanu wa o ki baba wa agba to gba mike ara kan ni side odo wa eyen ma se be o mi a ba ko central mosque ti o kiji ma ko e peyin mo mo le so pe ko nso mo le ye ma je o ki ko si ladugbo yi olohun ni jo wo be e ma je olohun ni e ma ba won se be gbogbo bi te ti ka te ti de bi gbogbo na ba ti lo baba wa ki olu la mu o
Oh, ni rare. Eyan daada ni won. Ajo bere. Nje ta ti mo pe won ri be. Awon jo bere ni. E ma se be. Ara okun yin. Baba agbo ni wa se agbaye. Seyin le so ara yin be ni. Nje ta wo yin akoko jade. Awon amede alaye nigba titin mi jade ele yato olohun fi ohun si pe kaye gbo koni pe eyin e kaye odun re be la fe show stage yo ti ma todun melu o wa di kan ni kan si ebi yogun Ola bi 30 gbe ni 1982 alokano awon ta ba Sheikh Muhammad Tara Fazazi awon lo sinu mashalashi biyan ti wa nbayan lodun na awon bayin e si yi pada e ni yi pada saburu lailai amen awon ri nkan ta won fi gbagbe ni olon ni gbogbo omo adanwo te pon te pe te ro pon mo ni won a tu wa koju ja si yan eyin na wa koju ebusi e tu wa gbe ni kan koda omo ti o fesi e dan la kepe e ma bu yan o amo lo ti bu won eyin ni ka omo ma fo hun se ni ko lohun na ma fo hun olon ti fesi olon ti fesi tabalaka ya muhammad lohun wi anabi wa le fesi olohun wa ko fun ni dopo lopo abi la abi on to ti fowo se omo to bi iyawo re ile re e tu jere mo opo gbogbo ni bari yin fin aro poke la won wa ni an ti bole o ake u gba gold ẹni ọlọ́run ni àwọn ọmọ eke ni kó má dáhùn mọ́ ẹwà ń wèrè méjì wáàsí ó ti di mẹ́ta lónìí ìwọ nìkan ó jókòó sínú yàrá lórí social media bàbá buhari ò bá bọ́ títí ò bu ó lè bú bàbá tinubu olè bọ́jà ní bello olè bàbá àgbà lókòkò èmi àti ẹka wá dúró kó wá bú mi lójú mi à lójú mi òun tá fi hàn yàn tí fi ń délé pọ̀ pé nǹkan sí òun àwọn fi hàn ẹ̀bù yàn ìyẹn tá fẹ́ sọ̀rọ̀ àkídà yín torí kò sẹ́ni tí ò ní ọlẹ́ni wo ṣe mọ lánàṣẹ gbogbo wani lánàṣẹ àjọṣepọ̀ ń bẹ̀ baba Sheikh Abdul Momin Tijani afọ àwa ni nílé lánàṣẹ àpàdà sí ibò ní báyìí gbogbo owó náà ro akafatia àtújókòó awa kalam nashra tabade bi warafa'na laka dhikra awa didi elu mare e ni pare baba wa lahun e ni pare gbogbo loye e ni pare amen ola ne muhammad eji anaro le kana pe bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم علمنا شرع لك صدرك ووضعنا عنك وزرك
alladhi anqada zaraka wa rafa'na laka dhikraka wa inna ma'al uzri yusra inna ma'al uzri yusra fa idha farqita fansab wa ila rabbika fa'ida. Baba la won dro bayi ati toni ti o fi pani oni 34 ola ma fi so yin loruko aburu o ma fi so mo ne loruko aburu igba ta won wa nu oko gbogbo aya la won fe ka tan awon kaya kini mo fi ra mi se yi awon si niyawo nle yi iye wa sa funle ana re ni indo se lai pe o tu wa fa beru popo do te bi se eni ko ni ja so ni aburo si ni sele mato si ni pe nikan alana muhammad adam al ilahu ayata shayfi bi afiyatin alayhi assalam ko saye ma baba pale bismillah ala ko tun kan ba ni e ba ni sha